ìrọ̀rùn dá ó di ìgbà tó o bá jẹ́ sọ fún mi fúnra mi tí mo gbọ́ sí tí mi báyìí pé wọ́kọ́ ló fọ́mọ mi lóyún kó tó mọ̀ pasọ́ ńlá lọ dá àrùn ńlá lọ dá. Àkàtì gbọ́dọ̀ nǹkan péré ni o ìwọ lọ fọ́mọ mi lóyún àbí wọ́kọ́ lọ́ba tán. Kí ló ń wá? Ẹyin ni àjẹ́ pé a yóò ṣàlàyé délẹ̀ fún báyìí pé abẹ ní agbó àjẹ́ arúgbàṣọ mọ́ balẹ̀. Mo dárọ. Gbogbo ẹnu ẹ sàn. Mo ti wá bí ọlẹ́rẹ̀ nìkan dáhùn. Ẹyin náà wá. Mo wá. Àṣẹyìn náà wá o. Mo wá. Ó pé ló pé kámẹ́rà o. Mo dárọ, màmá. Dáhùn lóhùn wọn béèrè. Ìwọ ni àbí wọ̀kọ́? Ẹsẹ̀ mi. O lè hàn láàrin yìí o. Ń gbọ́. Ààrẹ wa, páńpẹ́ ti mọ́ran mọ́lẹ̀ láàrin yìí o lè hàn. Èmi, sálọ. Èmi láyé. Láàrin nǹkan. N ò lè họ. Tí n bá máa sá, n ó bọ̀ bàtà báyìí. N ó kò báyìí. Ó tàbí mẹ́yìn báyìí. Bí ìgbà tí wọ́n fi ọkọ̀ sí rí ìbáṣepọ̀. Ọ̀dẹ̀ ṣe báyìí. Yẹ́!